bí ètò ìdìbò láti yan àwọn aṣáájú wa sípò ṣe ń kanlẹ̀kùn dẹ̀dẹ̀ tí kìíní ọ̀hún kù ọjọ́ méjì tí kálukú yóò lọ tẹ̀ka láti dìbò fún ẹni tó wù ú láti tukọ̀ lédè yìí fún ọdún 4. Bẹ́ẹ̀ ni ọ̀kan gbòógì nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò láti tú àwọn èèyàn sílẹ̀ nínú ìdè ní orílẹ̀-èdè yìí, Bishop Femi Otusanya tí gbogbo ayé mọ̀ sí Omomajemu ti ju ọ̀rọ̀ kan síta o. Òjíṣẹ́ Ọlọ́run náà nínú fídíò tó wà lọ́wọ́ wa ló ti sọ yìí pé oòrùn tó wà nílẹ̀ yìí ó yìí tó aṣọ ọgbẹ́ o, pé tí àwọn aṣáájú wa bá lè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe léyìí tó kù ọjọ́ méjì tí ìbò yóò wáyé yìí, ó ló dá lójú pé ohun gbogbo yóò bọ̀ sípò. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ yìí, táwọn aṣáájú wa kò bá ṣe ohun tí yẹ kí wọ́n ṣe, ewu ń bẹ lóko lóńgẹ́ o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn orílẹ̀-èdè yìí ni ebi ń pa tí kálukú kò róúnjẹ jẹ, tí wọ́n bá sì gbóúnjẹ fún wọn lọ́jọ́ ìdìbò ó di dandan pé wọn yóò jẹ. Ẹ̀yin náà ẹ gbọ́ ohun tí youngest Bishop Femi Otusanya sọ. Ẹ kú ìkàlẹ̀ owó, ẹ kú ìkàlẹ̀ ọmọ, ẹ kú ìkàlẹ̀ ti àlàáfíà gbogbo rẹ̀. Bàbá wa nínú Olúwa sọ agbára dọ̀tun. Àmín. Ọ̀pọ̀ ènìyàn ló gbàgbọ́ wípé awuyewuye tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ kò sówó kò sí epo, pé ṣé àwọn nǹkan wọ̀nyí ó lè má jẹ́ kí á rí àbájáde ètò ìdìbò tí gbogbo ènìyàn ń fojú sí. Ṣé rí ìbéèrè tí ẹ béèrè yẹn, gbogbo wa la mọ̀ pé kò sí bí ó ṣe ní affect election, because mi ò mọ̀ ìdí tí government ṣe rules and regulations yìí ní time election. I get it. Mo dẹ̀ mọ̀ pé ó nídìí tí wọ́n fi ṣe, torí Mr. President fúnra rẹ̀ jáde nígbà kan ó sọ pé torí pé òun fẹ́ kí wọ́n bá àwọn èèyàn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ understand kìíní kan. Number one, the government want to cause another havoc in the day of election, in the sense that ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ òróró náà. Now tí àwọn political leaders àbá political parties tó bá gbé gàrí jáde ńjọ́ yẹn, tó gbé rẹsì jáde ńjọ́ yẹn, àwọn èèyàn jẹ. Ẹ lè rò bóyá nípasẹ̀ owó tó bá fún wọn ní gift oúnjẹ tí wọ́n lè wọ́n pé kò so oúnjẹ ńlẹ̀, àwọn èèyàn gbà. So ibi kan là ń padà sí ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì ni wípé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan, ó kù 2 days sísìn gọ́ọ̀mẹ̀ntì yìí lè amend àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ, wọ́n lè ṣàtúnṣe lórí ẹ̀ within 2 days. They can still do something within 24 hours. Òun ni pé Supreme Court ó ti give order wípé ká yìí máa ná owó àtijọ́ lọ. Then why are we running this country like if it's not a democratic nature any longer? Supreme Court sọ fún wa ká máa ná owó àtijọ́ lọ, wọ́n yìí sọ lánàá pé on the March 3rd tó máa fi give last verdict. Why is it that Mr. President and even Governor of CBN Emefiele tí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ sí Supreme Court lẹ́nu? We are not in a military government whereby we use coercive authority, veto power on the people. Supreme Court sọ̀rọ̀ ẹ jẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀ kíákíá, and I don't know what the National Assembly are doing over this as well. All of them, they focus on the election. They cannot say the truth to Mr. President and the CBN governor. He must understand that they must follow the rules and the regulation. No one above the law. Mr. President, Governor of CBN, Emefiele, you must work according to the law. The law of this nation is greater than any one of you. I'm going to tell you, we can still do something. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080 597807 for your event coverage. Thanks.